agbotẹ́ẹ̀ríyan pẹ̀lú lọ́kọ̀ ya ẹ̀ pẹ̀lú tẹ́ẹ̀ríyan ó gbé fèrè ronaldo bàtúndé gbọ́nà eré tí ẹ rí yẹn tó bá ti rólò lájú òun ẹranko ó káwọ́ sókè fún yàtọ̀. ẹyin tèmi kí ni oúnjẹ rí yẹn ó pè fọ́lẹ́ wọn bá ọ̀gá ogun aṣọ nígbà tá a sọ ronaldo dòdò wọn bá túnde. àti sọ tipẹ́tipẹ́ pé lágbolé fújì bá túnde nílùú bẹ̀rẹ̀ bá a ṣe pọ̀ tó bọ́mọdé bá ń kọ́ fújì ní bẹ̀rẹ̀ òfin wọn rè mo ṣàgbàlù nǹkan fújì nílùú benin rìpọ́ọ̀bì àṣà òfin wọn náà rè túbọ̀. bó bá ṣọ́bìnrin ló kọ́ fújì ní benin òfin wọn náà rè àṣà ọmọ ọmọ má ṣe dá ojú ẹ̀ẹ́dúnlé ronaldo àṣà ọmọ má jiyàn sí rárá ọmọ má jiyàn sí àṣà àyìnlá ló kọrin ronaldo ma àyìnlá ló lù olùṣọ́mọ ipò yàfúyè ṣọláyé. mista ronaldo ọlọ́pẹ́ ọmọ bàbá alábàádọ́ ló wọ́n òfin fújì ṣọláyé. ọmọdé ló ń kọ́ fújì ní benin òfin wọn náà rìn tún gbọ́ am number one ó ní fújì ṣe pọ̀ tó am number one lágbólé fújì ọ̀hìn láfihàn náà yẹ ẹmọ kọ má ṣe jíyàn sí àdúlẹ̀ àìṣe láyé. ọpẹ náà rí ohun ìlànà ronaldo. nàìjíríà rí ohun lọ́lọ́lọ́bà ìgbàwá ìṣọ̀dọ̀ ẹ̀ẹ́dùn gbà. lójà ń rẹlẹ̀ bàbá kazeem lọ́kàṣọ́ ó ṣe bàbá ẹ bàbá rẹ yẹn tún bá a jì bá bẹ́ẹ̀ lẹ́ẹ̀ka sí ìbẹ̀rù ní ọdún ẹ̀mí ọdún ẹ̀gán bàbá tó ní ká sí ìbẹ̀rù ọdún ẹ̀gán ni bàbá tó ní ká sí ìbẹ̀rù ọdún ẹ̀gán ni a jì bàbá ẹ ní ọdún a jì bàbá ẹ ní ọdún ẹ bàbá tó ní ká sí ìbẹ̀rù ọdún ẹ̀gán wá tún lé. Bàbá tó ní ká sí ìbẹ̀rù ọ̀dà bẹ́ẹ̀. Ajibabẹ́ẹ̀ni ó ṣeun. bàbá tó ní ká sí ìbẹ̀rù ọ̀dà bẹ́ẹ̀. bàbá tó ní ká sí ìbẹ̀rù ọ̀dà bẹ́ẹ̀. bàbá dẹ́sí jẹ́rí ẹ̀kan ní bàbí jẹ́ ẹ̀yẹ àtúndé ìròyìn àtàláyé. ajibabẹ́ yóò ṣeun.
papa Tony Kasime, you see my new way. Papa Kasime, you my show. I keep up, you see no. I want to go to New Orleans. As a full security, go to Bella. Security. Any question, Bella, who must say, me no. Any command of all of us, call up. Moving for you to the grass, I like. Ah, who put you? My best you in, Secretary, my best you in. So you know, I like you, God, I send it to my no help. Ah, oh, love for both, and it don't matter. Shaggy Baba Baba Tony Castle, you say, I keep up, and you know, I don't want Baba. But no, you tell us, you're so good. I want to make space, I ain't got to power. Oh, Shaggy Baba, Baba Kasima, you should. Baba Tony Kasima, you should. I keep my bed, you Baba, you should. To no lonely, I drive any issue. You know that the battle. Fana, Monfi, confidence, Garia. Monfi, confidence, Garia. And the refills, I do to bow. No matter the main on that shy ass. One year, so be confident, Scotty. I want to be fixed, I ain't got to go. I'm a cocker, my heart, oh, I don't shall like you. Oh, she papa. Oh, she papa. Papa, don't need to see him. Papa, can't see him, oh, she go. Baba kasi ime, baba kasi ime, mi o se don. Ekori, baba kasi mere. Ah, baba kasi mere. Ajita me, baba kasi mere. Baba kasi mere. Baba kasi mere. Ajita me, baba kasi mere. Baba Casco, good girl, not Baba Casima. The mother of Baba Casima. Baba Baba. What is it that you take it? Or now you leave it? Is it that you take it? Or now you leave it? Ask what it is that Shaggy, Shaggy, lost what's the way you.
sajo ninu akanti akanti ninu ajo ajo ninu osu osu ninu odun hey shari be as corona do sele ba akanda lohun sabi asojo shari be as corona do sele ba o akanda lohun sabi asojo shari be as corona do sele ba akanda lohun sabi asojo if you are on a do now, let's look at your job. If you are on a do, so you are no good. City, I'm a shaggy now, let's look at your job. City, I'm on a do, so you are no good. Party Monday, hey. I want all my money. What you feel? Me sure. Kokoro se ja mo bi nitori dagiri ere ruru ani faye yan gbo ni ta sun ya bere pe bale ko December 25, Maju 25, let's go. December 24, Maju 25, don't go. Katori bi wakati let's go. See me again, but today I'm a bossy 24, but today. I got be just who can see us go about today. I got be just who can see about today. I'm going to see you. I got be just who can see you. I got be Jesus Christ in December 24. I got Jesus. Don't forget it. Ti won bo se ni lara asko. Olorun bi Jesus wi pe kini ki se fun asko Olopo. Sori awon ni ki da fa won. Awon ta to je ni aba tunde. But Jesus wan so pe baba e fi won sile a mo mo don se ni asko.
Baba Kazim. Yes, who is it? Baba Daddy, you are a woman, don't you? That is why. Melody, no, will you tell us anything? Melody, no, Pastor, I so tell us a bit, yes, who is it? Yes, who do you want to come on? Hello, what be yes, who we pay? Ah, Ojisha, I want on Jenny, I can kiss him for shaking that seria for that. But what's a penny knowing near at all? Oh, to suffer long about Baba Daddy, you won't want to want to shake your skin. Melo ninu pastor lo le se be lago tawa yi ton ba gba pastor kan leti ton pa leti otun to ma tun fun to sisi ah wa se won olohun pastor ma pe elejo ni iwo iya lo ma lo emi na won pastor to le se be. I want to be pastor for now. I want to see better. To my power, let it go. To want to be to see you. Ah, egg down, let it go. To worry for my better. To see more. Baba Kazim, Melo ninu pastor lo le se be. To ba je ni ya lowo lowo, t'Olorun ba bere lo e wi pe. T'Olorun ba koju mo lago yen, to bi loro wi pe. Kini ni se fa won to je ni aye. Wallahi. A f'Olorun le se pe, baba ba mi. Ba mi je won ni aye aso, amo. Who said it to the shape of Jesus who lie me? Ah, once I pray Jesus for what's good, one of the other person. I don't know my day. I don't know if you have doubt. To the Jesus who lie me. Wọ́n kẹ́rọ̀nù pínwà dáhùn torí pé Jésù ń bọ̀ láìpẹ́. Wọ́n kálẹ́ṣẹ̀ kọ́rọ̀nù pínwà dáhùn torí Jésù ń bọ̀ láìpẹ́. Sáìdì ẹ fi kiri tẹmu yẹn sílẹ̀ o, Jésù ń bọ̀ láìpẹ́. Aye mu wa san pita mo Jesu n bo laipe ah salim aye se si na mo ta fi si ro sile ba Jesu n bo laipe ofin wo ye ba tude. I want Sheu, Sheu the Don. Sheu, Sheu the Don. Every single single to the Allah who is born like that. Oh, she Baba Kasim, Baba Kasim, yes, Sheu. What's up, baby? I know I don't know be what down to the Jesus born like that. I don't know if we are down to the Jesus who born like that. Oh, she Baba Kasim, la Baba Kasim, no show. Oh, she Baba de yo ma show. Yo Ronaldo yo show. La Baba de yo Ronaldo ma show.
Ronaldo lo kori. Oh ya ba ma video nanga. Ma video baga. Gonna ma video baga. Oya ke ti ba mo de ba mo e kujo. Ti ba mo de ba mo. Oya ke ti ba mo de ba mo e kujo. Oya ti ba mo de ba mo. Oya ke ti ba mo de